罗庄东几家子娃来家迷路哦老庄东老庄东哈利路亚哈利路亚哈利路亚小子也玩你我你也玩了路口耶稣还要拉口口我飘飘飘飘飘飘Oluwa awon Oluwa emi ni tin je mi ni gbogbo dile jese Olorun to da wa kan lobirin o tun da awon kan lokunrin oba mi to da iku ti iku o le pa Olorun mi to da awon ta won ki se dokita orun to won dokita aye son mo fi ope fun oba awon oba Oluwa awon Oluwa Olorun to ka emi ati eyin ye ma won alaye niyan ni eni gbogbo awa tinu wa dun pe aje alaye niyan le ni e ba mi gbe owo otun yin soke e ba ma ju owo yen si bibeli so wi pe ninu we psalm 100 verse 4 o ni e wa si agbala re ti eyin ti ati si enu re ti eyin ti ope awa ti a se tan lati wa si agbala re ti eyin ti e ba ma ju owo yen si oba awon oba e ba ma ju owo yen si oba awon oba Olorun to de mi ati eyin si lati ri ojo ni ni aya ti alaafia hallelujah hallelujah e kemi na to ma lo ninu ise iranse mo ki awon ti won se okunfa emi na wa si bi e se mommy e se ojo ni ti yin mo tun ki oko mi na wa ninu awon eyan be yen e se ife mi e ku aduro ti mi ojo ni ti wa ofa ise iranse oni ba wa loruko jesu hallelujah e ba ma ju won yen so ba won ba lekan si e ba nju soke sori o da mi si tile tile mi gbogbo a to fara ti o ma se wo o po mi le e ma doju igbagbo ti mi o Agbe ori yin soke Hallelujah Ori ogo bala Hallelujah Olorun
ọba ọlọrun tó pa àti lu àti bo èmi àti ẹyin mọ ibi tá wa ń lọ tá a padà sílẹ làwọn kan lọ tí wọn ò débi tán lọ àwọn kan tún débi tán lọ tí wọn ò padà sílẹ ibi tán fi sílẹ kì í ṣe wípé èmi àti ẹyin pé jù wọn lọ àánú ni èmi àti ẹyin rígbà ẹbẹ tí máa juwọ ẹ sí ọba àwọn ọba. Na ọṣẹ ti ṣetán láti dúpẹ́. Instrumentalist ti ṣetán láti dúpẹ́. Ṣé ti ṣetán láti dúpẹ́? Na ọjọ́ ntayé ń pè yín lọ jí òba. You are bigger than what people say, Jehovah. Bigger than what people say. You are bigger than what people say, Jehovah. Hey, you are wonderful. You are glorious. You are bigger than God. You are wonderful. You are wonderful. You are glorious. I got
Lord, si Jesus,
ọjọ́ lọ́lọ́ jọ ti bóyá alúgbàlá lọ́lọ́rùn mi ọ̀sán.